in this country. Where are we heading to? Guy, are you seeing what is happening here? These are now people are crying. It's very bad. ALF Yorùbá TV. ẹ̀rí kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ mú ẹlẹ́dẹ̀ tí ń wọ bàbá yìí díẹ̀díẹ̀ àwọn agbésùnmọ̀mí wọ́n gbalẹ̀ gboko lọ. ẹ jẹ́ máa padà wá láti ṣe ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé nípa fọ́nrán tí mo fi wọlé bí ìṣe wa kó tó di àsìkò ọ̀hún kókó oníròyìn látúgbéyẹ̀wò ká tó máa pẹ̀kẹ́lu ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ báyìí. Ebi ńlá ti dé o, ìyàn bàǹbà sì ti bá àwọn ikọ̀ agbésùnmọ̀mí ISWAP báyìí pẹ̀lú bí ikọ̀ gbogbo ilẹ̀ yìí wọ́n ṣe fi páńpẹ́ òfin mú ọ̀pọ̀lọpọ̀ àwọn ìránṣẹ́ wọn táǹkó oúnjẹ àti epo bẹntiró fáwọn oníṣẹ́ láabi ọ̀hún ní kọ̀rọ̀kọ̀ndù ìpínlẹ̀ Borno. Ní ti ìpínlẹ̀ Plateau, àwọn afurasí jàǹdùkú 15 lọ́wọ́ ti tẹ̀ báyìí lásìkò tán gbìyànjú láti lọ ṣe bẹ́ẹ̀ dá wàhálà míì sílẹ̀ ní ìpínlẹ̀ ọ̀hún. Ikọ̀ agbésùnmọ̀mí Boko Haram àti ISWAP mẹ́ta náà ti dẹni àkọlẹ̀bò lẹ́yìn tí ikọ̀ gbogbo ilẹ̀ yìí náà ya bò wọ́n yàn ní ìpínlẹ̀ Borno. Tinubu kọ́ ló kó bá yín o, ẹgbẹ́ òṣèlú APC kọ́ sì ló rán yín níṣẹ́ fún ìjákulẹ̀ yín yìí, ojú kòkòrò yín ló bá yín débi tẹ́ wà yìí. Ẹgbẹ́ òṣèlú APC ló fi òun ránṣẹ́ lórí ọ̀rọ̀ ẹgbẹ́ òṣèlú ADC ètí àjọ INEC tí wọ́n ṣe bẹ́ẹ̀ gbé ìdájọ́ kalẹ̀ lé wọn lórí. Lẹ́yìn wàhálà àti làásìgbò tó wáyé láti ọwọ́ àwọn Fúlàní agbébọn ní ìpínlẹ̀ Nasarawa, gbogbo ìlú náà ti kẹ́rù kó gbogbo dúkìá wọn kúrò nílé wọn báyìí tó sì ti sàsálà fún ẹ̀mí wọn. Akúbójú ọjọ́ ṣe rí níbi gbogbo tẹ̀tí láǹfààní àti wọn darapọ̀ mọ́ wa lórí ìkànnì wa ALF Yorùbá TV níbi tá a ti yà lárọ̀tọ̀ tá a sì tún dáńtọ́ fúrò ìyànjá àbálẹ̀ ìtẹ́dùmarè tó fi ràn wá lọ́rùn tó sì fi jíǹkí wa pé ká mọ́ mọ́ wá sójúmọ́ báwọn ẹ̀yìn tẹ́jọ́ lólùfẹ́ wa ní gbogbo ìgbà àti gbogbo àsìkò. Mo ní yóò mọ̀ jẹ́ nìkọ̀ọ̀kan wa ṣe ni lágbára lọ́wọ́ Ọlọ́run, yóò mọ̀ yẹ wá kò sì ní yẹ̀ lẹ̀. Kókó olóròyìn lẹ ti gbọ́ látẹnu àyànfẹ́ Elédùmarè, ẹ̀kúnrẹ́rẹ́ ẹnu rẹ̀ lókù táwa máa sì sọ lójú eégún rẹ̀. Ebi ńlá ti dé o, ìyàn bàǹbà sì ti dé báwọn ikọ̀ ISWAP báyìí pẹ̀lú bí ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí wọ́n ti ṣe bẹ́ẹ̀ mú ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn tán kó oúnjẹ àti epo bẹntiró fáwọn oníṣẹ́ láabi ọ̀hún ní kọ̀rọ̀kọ̀ndù ìpínlẹ̀ Borno, èyí tí ebi ọ̀pá gbà fọ́ ọmẹkẹ tó ti fẹ́ ṣe bẹ́ẹ̀ yọjú wọn bọ́ sílẹ̀. Gẹ́gẹ́ bí ìròyìn náà bó ṣe ti ń tẹ̀ wá lọ́wọ́ pẹ̀lú àlàyé láti ọ̀dọ̀ ọ̀pọ̀lọpọ̀ àwọn olórí ikọ̀ Boko Haram àti ti ISWAP ní pàtàkì jùlọ ìtàpé orúkọ rẹ̀ ní Abu Fatima ní agbègbè tápè ní Hamza Gajirom ní ìtòsí Dikwa tí ń ṣe ìpínlẹ̀ Borno, níbi tó ti ṣe ní àlàyé wípé àìrí oúnjẹ jẹ fún bí odidi ọjọ́ méjì ó ti jẹ́ kí ibi ọ̀pá gbàfọ́ mẹ́kẹ́ kó máa pa òun àti àwọn ọmọlẹ́yìn òun báyìí, nílẹ̀ tó sì tún ní kò sí epo bẹntiró fáwọn láti lò gẹ́gẹ́ bí iṣẹ́ wọn láti lọ ṣe ìkọlù àbí láti lọ rè kó oúnjẹ nínú ìgboro lọ́dọ̀ àwọn ènìyàn. Ètò sì ṣe ní àlàyé wípé bí ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí wọ́n ti fi páńpẹ́ òfin mú ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn tó jẹ́ ìránṣẹ́ wọn ló ti ṣe bẹ́ẹ̀ ṣe àkóbá fún àwọn báyìí, nílẹ̀ tó sì sọ náà wípé kódà àwọn ènìyàn tó jẹ́ ọmọlẹ́yìn òun wọ́n ti ṣe bẹ́ẹ̀ káàkàrò. Èyí ló fi ohùn rẹ̀ ránṣẹ́ sí ọ̀kan lára àwọn oníṣẹ́ láabi tó náà jẹ́ olórí ikọ̀ agbésùnmọ̀mí ISWAP ní inú gbọ́ Sambisa, ibi tó náà ti ṣe àlàyé wípé kò mọ̀ sí ohun èròjà táwọn lè fi tún ọ̀kadà wọn ètò ti yọnu láti tún ṣe pẹ̀lú bó ṣe ní gbogbo àwọn tán náà níṣẹ́ ó ní wọ́n rí àlọ tí wọ́n sì rí àbọ̀ wọn ní kọ̀rọ̀kọ̀ndù ìpínlẹ̀ Borno. Kódà ó ní kò sí oògùn táwọn lè lò lásìkò yìí ètò ti ń fa ikú ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn ènìyàn wọn, gẹ́gẹ́ bó tó ṣe wá ti ní àlàyé wípé àwọn tún gbìyànjú láti sá kúrò níbi táwọn wà káwọn wá ibòmíì gbà lọ bóyá ilẹ̀ lè tura, ṣùgbọ́n gbogbo ẹ̀ orí pàbó ní já sí torí pé epo bẹntiró tí wọn yóò lò nínú ọ̀kadà wọn odókọ̀ tí kò dé sí ọ̀dọ̀ wọn yìí ìtàn sì fi igbe bọnu nínú ètò wọn sì ń ṣe ní àlàyé wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn wọn ó ní wọ́n ti ṣe bẹ́ẹ̀ fi orí gún lásìkò yìí. Ẹ sì rántí wípé láàrin ọ̀sẹ̀ kan síra wọn ó ní ikọ̀ gbogbo ilẹ̀ yìí náà fi páńpẹ́ òfin mú àwọn ìránṣẹ́ Boko Haram àti ISWAP ìtànlẹ́ ní 100 ènìyàn, nínú ètò wọn sì sọ dúnmọ̀ wípé ọ̀pọ̀lọpọ̀ ohun ìjà tí ọ̀pọ̀lọpọ̀ ohun èlò tí wọ́n gbà lọ́wọ́ wọn níbẹ̀ lákàtà wọn
ló ń bẹ lákàtà àwọn ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí báyìí ní yàjóyàjó lọ́wọ́ tó ti ba mẹ́ta míì ní agbègbè tá pè ní Beni Sheik ní ìjọba ìbílẹ̀ Kàgá tí ṣe ìpínlẹ̀ Borno níbi tá ti dárúkọ Abdul Kolo Modu Masa àti Antomu Báàjì ní nǹkan dédé aago 3 ọ̀sán ọjọ́ 3 oṣù kẹrin ọdún táwọ̀ yìí pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ ẹran ètí òǹkà rẹ̀ jẹ́ 20 tó sì ní ikọ̀ Boko Haram náà kó fún àwọn láti lọ́ọ́ bá wọn tà á ká lè rí owó rẹ̀ fi ra nǹkan mìíràn wá sílé ṣùgbọ́n tọwọ́ tún ti bà wọ́n báyìí nílẹ̀ tí ọwọ́ sì ti ń tẹ àwọn ikọ̀ Boko Haram àti ISWAP ebi ọ̀pàgbà fọmẹ́kẹ́ yóò yọjú wọn kalẹ̀ ìtí àlàáfíà yóò sì padà jọba lórílẹ̀‐èdè Nàìjíríà. Ní ti ìpínlẹ̀ Plateau àwọn afurasí jàǹdùkú 15 lọ́wọ́ ti tẹ̀ báyìí lásìkò tán gbìyànjú láti tún ti lọ dá wàhálà sílẹ̀ ní ìpínlẹ̀ ọ̀hún. Àwọn Fúlàní tán jẹ́ báńdíìtì méjì kan ní ọwọ́ kọ́kọ́ tẹ̀ lásìkò tí wọ́n ní wọ́n gbìyànjú láti lọ ṣe ìkọlù sí abúlé tó pè ní Dutse Uku tó jẹ́ ti ẹ̀yà Haúsá níbẹ̀ tí wọ́n sì ní wọ́n ti gbìyànjú pẹ̀lú àwọn tó kù wọn láti dá wàhálà sílẹ̀ nípa kan ṣekú pa àwọn ènìyàn kan tó dáná sun ọ̀pọ̀lọpọ̀ ilé ṣùgbọ́n tán ní ikọ̀ gbogbo ilẹ̀ yìí tí wọ́n wà ní agbègbè náà ti kẹ́fìn wọn tán sì tètè lọ síbi tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún ti ń ṣẹlẹ̀ níbi tá ti fi páńpẹ́ òfin mú méjì lára àwọn oníṣẹ́ láabi ọ̀hún èyí tí àwọn olójú mọ̀ọ́máwòrán yìí nínú àlàyé ti iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Plateau láti ọ̀dọ̀ ẹni tó jẹ́ kọmíṣánná àwọn ọlọ́pàá Bassey Ewa oníṣọdúnmọ̀ wípé lánàá tí ń ṣe ọjọ́ 3 oṣù kẹrin ọdún tá a wọ̀ yìí lẹ́yìn táwọn mùsùlùmí tán kí ìrun jímọ̀ tán wọn làwọn kan tún kóra wọn jọ lẹ́ni méjì ní agbègbè tá pè ní Zololo ní ìpínlẹ̀ ọ̀hún níbi tá ti fẹ́ lọ ṣe ìkọlù sáwọn ènìyàn míì ní inú agbègbè náà ṣùgbọ́n tán ní àwọn ọlọ́pàá náà ti dira ogun wọ́n sì fi pápẹ́ òfin mú 12 nínú àwọn ènìyàn ọ̀hún gẹ́gẹ́ bí ẹ ṣe wò lójú fọ́nrán tẹ̀wọ̀ yìí náà gẹ́gẹ́ bí àlàyé tó wá jẹ́ gómìnà ní ìpínlẹ̀ Plateau èyàn Caleb Muftiwangi lásìkò tán ní ìtàkùrọ̀sọ pẹ̀lú rẹ̀ lójú mọ̀ọ́máwòrán Channel Television ibẹ̀ ló náà ṣe lálàyé pé iṣẹ́ ń lọ lọ́wọ́ o láti rí dájú pé àwọn fi pápẹ́ òfin mú àwọn ènìyàn tó wà nínú ìkọlùkọgbà ìṣekúpa àwọn ènìyàn tí wọ́n tó 30 ní ọjọ́ àìkú ọ̀sẹ̀ tá ń lò lọ́wọ́ yìí nílẹ̀ tó sì ní wọn ò fẹ́ sọ̀rọ̀ jù láti mọ́ lè tú àṣírí ọ̀nà tá ń gbà láti fi pápẹ́ òfin mú àwọn ènìyàn mú ọlọ́wọ́ bọ́tìnì wà ẹ fanfana tiẹ̀. At the moment, no arrests have been made in regard to this particular attack. But I'd like to assure Plateau people and Nigerians that we have some actionable intelligence at the moment that the security agencies are following up. I don't want to say more so that I do not jeopardize the ongoing investigations. What I'd like to assure Plateau people and Nigerians is that by the grace of God, we are determined to fish them out. And when we do so, Nigerians would know, Plateau people will know, but we are on their trail. We have, like I said, some very useful leads that we hope will be able to lead us to who these attackers are. So I don't want to make a premature statement as to their identities. We have our suspicions, but we'll rather keep it until the security agencies have done their work. And I can assure you that the security agencies are more motivated than before to be able to unravel this, because it's an embarrassment to them that this took place. Like I said, they were all blindsided because of the relative peace that we have been able to. Ẹ káàbọ̀ padà ká máa sún sí ọwọ́ ìwájú báyìí ikọ̀ agbésùnmọ̀mí Boko Haram àti ISWAP 3 làwọn náà ti dẹni àkọlẹ̀bò lẹ́yìn tí ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí tán yabò wọ́n ní ìpínlẹ̀ Borno. Ikọ̀ ọmọ ogun ilẹ̀ lábẹ́ 159 battalion pẹ̀lú àjọṣepọ̀ Civilian Joint Task Force ní ọjọ́ 2 oṣù kẹrin ọdún tá a wọ̀ yìí ní òpópónà ọjà tó pè ní Gaidam ní ìpínlẹ̀ Borno náà ti jọ dojú ìjà kọra wọn pẹ̀lú bá ṣe náà láì pé ikọ̀ Boko Haram ọ̀hún náà tún kó oríṣiríṣi ohun èlò tó fẹ́ lọ rèé lò ní inú igbó gẹ́gẹ́ bí ìṣe wọn ṣùgbọ́n tá ní ikọ̀ ogun lè yàtọ̀ àwọn ẹ̀ṣọ́ aláàbò tó kù wọ́n gbé náà jà wojú àwọn oníṣẹ́ láabi ọ̀hún tó sì ṣekú pa 3 nínú wọn bákan náà gba ọ̀pọ̀lọpọ̀ ohun èlò èyí tí wọ́n lọ rà láti lọ rèé gbé wọ inú igbó ọ̀hún níbi tá ti dárúkọ àpò ìrẹsì àpò fúláwà àti epo bẹntiró tó fi mọ́ àwọn ẹ̀rọ ìbánisọ̀rọ̀ àti nǹkan míì èyí tí wọ́n ṣe ní àlàyé pé wọ́n gbà kalẹ̀ lákàtà àwọn oníṣẹ́ láabi tó fi mọ́ ẹran tako wọnú igbó náà gbogbo ẹni kọ́ gbógun lèyí ni wọ́n gbà wá sílé.
Tinubu kọ́ ló kó bá yín o ẹgbẹ́ òṣèlú APC sì kọ́ lẹ máa bú fún ìjákulẹ̀ yín yìí ojú kòkòrò yín olóṣèbẹ̀ ṣe àkóbá fún yín ẹgbẹ́ òṣèlú APC ló fi ohùn ránṣẹ́ sẹ́gbẹ́ òṣèlú ADC lẹ́yìn ìdájọ́ àjọ INEC láti ìgbà tí àjọ INEC tá ti ṣe bẹ́ẹ̀ tí wọ́n ti fi ohùn léde tí wọ́n sì ti kéde wípé ẹni tó jẹ́ David Mark ìyún alága gbogbogbò fẹ́gbẹ́ òṣèlú ADC àtẹni tí wọ́n pè ní akọ̀wé ẹgbẹ́ òṣèlú ọ̀hún Rọ́ọ̀fù Arẹ́gbẹ́ṣọlá nílẹ̀ tí àjọ elétò ìdìbò INEC tánà àwọn ò mọ àwọn méjèèjì gẹ́gẹ́ bí aṣáájú nínú ẹgbẹ́ òṣèlú ADC ètò tí ń bí awuyewuye lórí ètò ìdìbò ọdún 2027 tí wọ́n sì ti dẹ̀bi ọ̀rọ̀ lé ààrẹ Bọ́lá Ahmed Tinubu àtẹgbẹ́ òṣèlú APC lérí wípé ààrẹ Bọ́lá Ahmed Tinubu ó ní àwọn gómìnà tájáde láti ẹgbẹ́ òṣèlú APC èyí tí wọ́n tó 30 síbẹ̀síbẹ̀ ẹ̀rù ń ba ààrẹ láti díje dupò ààrẹ ní ọ̀nà tó bá òfin mu lórílẹ̀‐èdè Nàìjíríà fọ́dún 2027 ìtàn ni wọ́n ti ń gbìyànjú láti ṣe bàgòmágò ètò ìdìbò ọ̀hún àmọ́ báyìí ẹgbẹ́ òṣèlú APC wọ́n ti fóun padà léde sẹ́gbẹ́ òṣèlú ADC níbi tí ẹni tó jẹ́ akọ̀wé ẹgbẹ́ ọ̀hún Ajíbọ́lá Bashiru tó ti fi ohùn léde wípé àṣìṣe yín àbí ìjákulẹ̀ yín ẹ má dálé orí ààrẹ Bọ́lá Ahmed Tinubu bẹ́ẹ̀ ni kẹsì má ṣe bẹ́ẹ̀ fi ẹnu àbùkù kẹgbẹ́ òṣèlú APC wípé àwọn ni wọ́n ń fa ìjákulẹ̀ yín bí kì í ṣe wípé ojú kòkòrò àti àìní ìtẹ́lọ́rùn oníṣe àkóbá fáwọn ẹgbẹ́ òṣèlú ADC ètò sì ní gbogbo àṣẹ àti ìlànà tí àjọ elétò ìdìbò INEC tí wọ́n tẹ̀lé ó wà ní ìbámu pẹ̀lú òfin pẹ̀lú ilé ẹjọ́ nílẹ̀ tó sì ṣe àlàyé kíkún ọlọ́ọ̀bọ̀ tí wà ẹ̀fọn afọ́nà rẹ̀. Nigerians must know that the present predicament of David Mark and his ilk has to do with the untidy way they hijack the leadership of an existing political party without carrying along all stakeholders, resulting in court litigation before the Federal High Court, and the adverse judgment of the Court of Appeal, upon which the INEC predicated the decision not to recognize any of the two contending parties for the leadership of the African Democratic Congress, pending determination of the pending suit at the Federal High Court. The ADC of Mark went to Court of Appeal over an internal leadership dispute that was still ongoing at trial courts. And in doing so, they made fundamental legal mistake. That mistake cannot be laid at the doorstep of President Bola Ahmed Tinubu or our party. The appellate court found that the lower courts had not granted injunctive relief sought, but merely asked the defendant to show cause why the other sought should not be granted, implicating that Senator David Mark's faction. ẹ tún káàbọ̀ padà èyí náà láfi ṣẹnu wa dédé síbi fún ti àsìkò yìí lẹ́yìn wàhálà àti làásìgbò tó wáyé láti ọwọ́ àwọn Fúlàní agbébọn ní ìpínlẹ̀ Nasarawa gbogbo ìlú náà ti kẹ́ ẹrù tásì ti ń ṣe bẹ́ẹ̀ filé fọ̀nà wọn sílẹ̀ sàsálà fún ẹ̀mí wọn o. àwọn olùgbé àwọn agbègbè bíi Aso Mararaba Masaka àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ òní wọ́n ti ṣe bẹ́ẹ̀ palẹ̀ gangara àwọn ọmọ báyìí tí wọ́n sì ti ń fòókè rajà bẹ̀rẹ̀ láti àná ọjọ́ 3 oṣù kẹrin ọdún táwọn yìí níbi tí wọ́n ti júbà ehoro látàrí ìkọlùkọgbà àwọn oníṣẹ́ láabi Fúlàní agbébọn tó ń ṣe ìkọlù sáwọn ènìyàn ní ìtòsí olú ilẹ̀ tí ń ṣe Àbújá ìyún ní ìpínlẹ̀ Nasarawa gẹ́gẹ́ bí ó ṣe hàn lójúmọ́ máwòrán àti wọn fọ́nrán tá a ṣe àfihàn rẹ̀ níṣẹ́ ní ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn tí wọ́n ṣe bẹ́ẹ̀ dìgbàdàgbọ̀n láti fi ilé fọ̀nà wọn sílẹ̀ Elédùmarè yóò bá wa ṣe bẹ́ẹ̀ dá sọ̀rọ̀ wa lórílẹ̀‐èdè Nàìjíríà àmọ́ àdúrà nìkan kò tó wà lẹ̀ yìí o bí kì í ṣe wípé káwa náà ká gbìyànjú ká ya ẹkọjú ní alákànfin sọrí ká sì rí i dájú wípé ètò ààbò tó péye ó ń jọba ní agbègbè wa kí ìjọba wa náà ká sì ṣe bẹ́ẹ̀ gbé ìgbésẹ̀ tó tọ́ lórí àwọn tí wọ́n domi àláfíà orílẹ̀-èdè Nàìjíríà tán dà láàmú. ẹ jẹ́ máa fẹ́ lẹ́hìn náà ṣẹ́nu mi dédé síbi fún ti àsìkò yìí oníyẹn ṣe ọlọ́bẹ̀ṣẹ́ ìtẹ̀báwá jẹ́ ẹ̀kọ́ àìbínú kò nídùn kó pọ̀ ṣókí òun náà ní ọbẹ̀ oge títí di ìgbà tátùjọ máa pàdé lórí kan ní ALF Yorùbá ti fi mọ́ kí a wípé a kú pọ̀pọ̀ sísìn òpin ọ̀sẹ̀ ìsinmi aláyọ̀ lélẹ́dùnmarè yóò mọ̀ fún ẹnì kọ̀ọ̀kan wá ṣe fáwọn atájọ́ ọmọlẹ́yìn Kristi ẹ mọ̀ kí a wípé a kú ìmọ́ra Easter Monday ọdún ayọ̀ ló ń kálukú wa láàmọ̀ṣe ó dàbọ̀. Nigeria government, there are more than 3,000 people in this community that have been sacked. Guys, these people no pass 3,000. That's 3,000. These people are more than 6,000 several. Look at how people have sacked them from their community. And they don't drive for like how many minutes now? I think they're lying. See people.
I thought This is that Benue, ba? This is Nasarawa. This is Nasarawa. Gada Wudu. Right So- now we are in Nasarawa. All those people we left behind. Those people now, maybe they don't even know what is going on yet. Guy, there is problem in this country. See, I'm overload, sir, because of where they heading to. Where would they? Where are they heading to? They don't even know. Most of them, they don't have shelter again. ALF Yoruba TV.